Gbogbo àwa jàmá. Nísìnyí tá a parí Jaqmanl tán. Bá a ti parí lásàlátù wa Jaqmanl nísìnyí. Tí gbogbo àwọn jàmá ti lọlé. Táwọn jàmá ti lọlé. Láàrí ìyá wa yìí nísìnyí. Ìyá wa yìí a bá rí wọn nísìnyí. A fẹ́ fi èyí tí a fẹ́ wí yìí ṣe àdúrà ni. Èyí tá a fẹ́ wí àdúrà la fẹ́ fi ṣe. A sì fẹ́ fi bẹ èrè Ọlọ́run. A fẹ́ fi bẹ Ọlọ́run. Kó dákun kó ṣàánú àwọn tí ń wá ọmọ. Ṣàánú fáwọn tí ń wá ọmọ. Gbogbo ẹni tí ń fẹ́ ọmọ Olúwa má ṣà ṣàánú wọn. Gbogbo ẹni tí ń fẹ́ ọmọ Ọlọ́run ṣàánú fún wọn. Gbogbo ẹni tí ń sunkún ọmọ Ọlọ́run má ṣà yọ̀ǹda fún wọn. Ẹ̀yin tẹ́ ń wá ọmọ tẹ́ ń wá k'Ọlọ́run yọ̀ǹda ọmọ fún yín tí èfún. K'Ọlọ́run yọ̀ǹda ọmọ fún yín tí ò tí ì dá yín lóhùn. Ẹ fi ọlá eléyìí tọrọ. Ẹ fi ọlá eléyìí tọrọ. Ìyá rẹ̀ tó bí. Ìyá rẹ̀ tó bí. Ìyá yìí ló gbé ọmọ náà wá nísìnyí. Ìyá yìí ló gbọ́mọ yìí wá nísìnyí. Ó ní ká ṣàánú àwọn. Ó ní ká ṣàánú àwọn. Ìyá tó bí ọmọ yìí. Ìyá tó bí ọmọ yìí. Ọmọ ọjọ́ mélòó ni báyìí? Ọmọ ọjọ́ mẹ́wàá. Ọmọ ọjọ́ mẹ́wàá ni báyìí. Ìyá tó bí gbé kalẹ̀ ó sì sá lọ. Ìyá tó bí ọmọ yìí ó bí tán ó sì gbé kalẹ̀ ó sì sá lọ. Ó gbé kalẹ̀ fọ́kọ ẹ̀. Ó gbé kalẹ̀ fọ́kọ rẹ̀. Ó sì sá lọ. Ó sì gbé lẹ̀ ó sì sá lọ. Èmi wá ń béèrè pé èé ṣe. Atayese wá ń béèrè pé kí ló dé. Tó ìgbọ́ ma kalẹ̀. Tó ìgbọ́ ma lẹ̀. Ó yá kí ló ṣẹlẹ̀. Ó ní obìnrin wá ọkọ òun wá ipò wá kì í tọ̀hún sì ní fẹ́ tẹ́lẹ̀ mo sì ní kó mọ̀ wá wá mọ́ ìgbà tẹ́mi wá kúrò níyà yín jẹ̀ta mo rè lùbọ́ mo ra gbogbo ẹ̀ ó ní kí n bá àwọn kì àgbo náà nígbà tí ń débẹ̀ mo sáà rí kó sùn lọ́mọ báyìí dìde nígbà tá a gbé òwò ọmọlúàbí ni olóhùn nígbà wọn ni wọ́n ti dìmú òun àtọkọ tán ti jára wọn sí òwò ọkọ wa sá lọ fún lẹ́gbẹ̀jìlá wọ́n sàtún lóhùn ń wá ọkọ kì í ìwà lè lọ lé mọ́ngbà tí mo débẹ̀ mo padà sùn a gbé apá ẹsẹ̀ rẹ̀ kó lè rí ọmọ ni wàláhì ọmọ yìí ṣe sunkún tóbi la ilẹ̀ sí mọ́júmọ́ aago kan ààbọ̀ ni mo parí ni mo bẹ̀rẹ̀ náfìlà mo sì parí láago 3 ó jíǹgbà náà wá ó ní wàhálà ni mo kóra mi sí ó ní tá a bá ti yọ̀ǹda kóun ò fi kalẹ̀ òun ó sì ta ni. Olóhùn ó ta ọmọ yìí. bẹ́ẹ̀ ni. ọmọ tí wọ́n gbé lọ́wọ́ yìí. bẹ́ẹ̀ ni. Ìyá tó bí tó ru oyún rẹ̀ fún oṣù 9 nítorí wípé ń rí obìnrin kan tọkọ rẹ̀ ń fẹ́ tẹ́lẹ̀ pẹ̀lú ọkọ rẹ̀ ó wá bí ọmọ yìí tán ó wá gbé ẹsẹ̀ lé ó sùn lé ó ní ẹ̀ ń dààmú ara yín tẹ́ ẹ̀ bá fòun lẹ̀ inú kóun pa ọmọ yìí àbí kóun tà á ó sì gbé ọmọ lẹ̀ ó wá sá lọ. tọ́ níta wá fẹ́ torí ẹ̀ tọrọ jàmá. Àdúrà tá a fẹ́ torí ẹ̀ ṣe nísìn. Ẹlòmíì ti ná bílíọ̀nù lérí ọmọ. Ẹlòmíì ti ná bílíọ̀nù tí ò rí ọmọ ẹyọ kan tí wọ́n mọ̀. Wọ́n tún lọ lè ṣe IVF. Wọ́n tún lọ ṣe IVF. Tó ti bẹ́ẹ̀. Bí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ní jábọ̀. Wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ní dànù. Ijó ẹlòmíì ti ń lóyún èmi wá rí ẹnìkan níyà yín tó sunkún wá bí yìí ní nǹkan bí ọ̀sẹ̀ méjì wípé ìkúnlẹ̀ ọ̀hún di 7 ẹyọ kọ̀ọ̀kan bóun báyìí ti ń bí wọn èdú ogbó tí wọ́n fi ń padà. Wọn èdú ogbó tí wọ́n fi ń padà ó dìkúnlẹ̀ 7. Ọlọ́run wá fún ẹnìkan. Ọlọ́run wá fún ẹnìkan. Ọlọ́run wá pa fún rẹ̀. Nítorí owú torí ìgbónára àgbákò. Torí pé obìnrin wọ́kọ ẹ̀ wá. Torí kóbìnrin wọ́kọ rẹ̀ wá. Ó wá gbọ́ ọmọ ọjọ́ 10 kalẹ̀. Ọmọ ọjọ́ 10 ó sì gbélé. Olúwa o. Olúwa ọba. Abẹ mọ́ á fi ọmọ yìí bẹ Ọlọ́run fún gbogbo ohun tí ń jẹ́ àgàn. Afọlá ọmọ yìí bẹ Ọlọ́run fún gbogbo ohun àgàn. Ẹ̀yin tẹ́ nídìí ọmọ. Ẹ̀yin tẹ́ nídìí ọmọ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wọlá pẹ́ni tí ò nídìí ọmọ lọ fún yìí. Ọlọ́run wọlá pẹ́ni tí ò wá lọ fún yìí. Ní òsì má yí rẹ̀. Òsì má yí rẹ̀. Wá wọlá ayé tí ọmọ yìí wá tọ́wá wá dùnú. Wọlá pé ìyá tó bí ni ọ̀fẹ́ ọ̀ráyé ọ̀hún lò. Ìyá tó bí ni ọ̀fẹ́ ọ̀ráyé ọ̀hún lò. Gbogbo ẹ̀yin tẹ́ ń sunkún ọmọ ọlọ́mọsà fún yín. Alibarikola Muhammad. Alibarikola Muhammad. Ẹ bá ń ṣe amínà lẹ́ẹ̀mẹ́ta bẹ́ẹ̀. Àmín. Ọ̀kan nù rírí ayé. Fẹ́ni tó bá ní òsì ẹni bá ní mẹ́wàá òsì. Nǹkan ń ṣe lábẹ́ ọ̀run. Ọ̀kan nù rírí ayé rè. Ó torí owú. Ọlá rẹ̀. Olóhùn ọ̀tá. Àbí kò wọ́n pa. Gbogbo aṣọ ọmọ. Wọ́n ní gbogbo aṣọ tí wọ́n fún ọmọ. Wọ́n ní gbogbo aṣọ ọmọ tọmọ. Wọ́n ní gbogbo ẹ̀ ló sun ná pátá. Gbogbo ẹ̀ pátá ló sun ná. Kódà wọ́n láṣọ tọmọ yìí wọ̀ sọ́rùn. Wọ́n ní wọ́n fún àwọn láàárọ̀. Wọ́n láṣọ tí ọmọ yìí wọ̀ sọ́rùn yìí. Láṣọ tọmọ yìí wọ̀ sọ́rùn yìí. Wọ́n ní wọ́n bùn àwọn láàárọ̀ yìí ni. Ẹ̀yin tẹ́ ń wọ́ ma. Tó o bá ti wo fídíò yìí. Máa fẹ́ léyìí sunkún ti Ọlọ́run rẹ lọ́rùn. Wàláhì yóò dá Ọlọ́run. Máa sọ fọ́lọ́run pé wọ́n Ọlọ́run. Ń tọrọ ọmọ lọ́wọ́ rẹ. Mo nídìí ọmọ. Ṣàánú mi Ọlọ́run. Ó sì ń
ọlọ́run sì ń fún ẹni tí ò nídìí ẹ̀. fún ẹni tí ò nídìí ẹ̀ tí ò máa yí rẹ̀. wọ́n ṣàjẹ́wọ́ agbára rẹ lérí èmi náà. ọlọ́run la pé mo máa yí rẹ̀ jẹ́wọ́ agbára rẹ̀ lérí èmi náà. gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa yọ ọmọ tẹ́ ẹ̀rí ọlọ́run ó fún yín o. ọmọ yìí ọlọ́run sọ ọ́ dé yàn. ọmọ yìí ọlọ́run sọ ọ́ dé yàn ńlá. ẹni ìtàn ni ó máa jẹ́. ẹni ìtàn lọ́mọ yóò máa jẹ́. torí ìyá rẹ ti kú nù ni. ìyá rẹ ti kú nìyẹn ó ti rìn lọ. ọmọ òrukàn nù ni. ọmọ òrukàn rèé. ìyá ẹni ó rìn lọ ó kú nù ni. ẹni ó rìn lọ ti kú. ẹni ó gbèrú ọmọ yìí kalẹ̀ ó dòkú. ẹni ó gbèrú ọmọ yìí lẹ́dọ̀kú. ọlọ́run tó wá jẹ́ àlàyé kó yé ọmọ yìí fún wa. ọmọ tó wá jẹ́ àlàyé kó yé ọmọ yìí fún wa. kí lorúkọ ọmọ náà? Mahamuna. ẹ má sunkún ma. Maimuna. ọlọ́kọ ọmọ yìí jẹ́ Maimuna. Maimuna. ọlọ́mọsàjọ́ lálùbáríkà. gbogbo ẹ̀yin tẹ́ ń wò ẹsẹ̀ ábílẹ̀ kan náà. ọlọ́mọsàjọ́ lálùbáríkà o. ọ̀kan nù ní tó ń ṣẹlẹ̀ láyé nù ni. ọ̀kan nù tí ń ṣẹlẹ̀ láyé nù. ọlọ́wọ́ ṣàánú yín. ẹ má sunkún. gbogbo ń tẹ́ bi tọ́. gbogbo ń tẹ́ bi tọ́. insha Allah al-Karim. bọ́bá di ní ọjọ́ Sunday. bọ́bá di Sunday ọ̀tún la yìí. ẹ wá rí Atayese. Wasiu Jaqmanl ẹ wá rí Atayese. gbogbo bẹ́ẹ̀ ti tọ́. bẹ́ẹ̀ ti tọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ṣàánú wa.